ọmọ nẹ́rẹ́rẹ́ bọ́gbẹ́ gbèrò títí gbẹ́lìkẹ́ ọmọ nẹ́rẹ́rẹ́ bọ́gbẹ́ gbèrò títí gbẹ́lìkẹ́ ọmọ nẹ́rẹ́rẹ́ bọ́gbẹ́ gbèrò títí gbẹ́lìkẹ́ ọmọ nẹ́rẹ́rẹ́ bọ́gbẹ́ gbèrò títí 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 gbẹ́lìkẹ́ gbèrò títí ọgbẹ́lìkẹ́ gbèrò títí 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 gbẹ́lìkẹ́ gbèrò títí ọgbẹ́lìkẹ́ gbèrò títí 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 gbẹ́lìkẹ́ fún inú ẹ. Ẹ ta bí ọta wa nà ẹgẹ nẹ́ra mi ju ẹyà wò mí ọ̀dọ̀ wa rẹ̀ yín àwàjẹ kọ́ndọ̀. Iyan awaje kondan fun inu e o ge o nu re na gbo bi aisan wa ko papa wa lapa wa ko papa wa lapa e na fi e ko ga wa ku wa o ki a pe keta we e ba nu wa di agbon ri a re du wa yere un e we to o gele odian. Owo kan supo wewe yeye emi na omi ohun ta oko ni we ga ya gi ohun Emmanuel imana ya gi ohun na ma ti ebo ga ti oke fueno e ta bi o wa no a wa no a no ta wa no omo na koko e du e kinu we do na yi he oge ma mi odo e na ya oha no edo wazi egbe oha ki ano ni ma wo keke be ti yen no be teni kan be to ba san be to ba va be tun wo be be tun wo ko be te den do be to ba na me no se no roke oge e ki ano wo keke oge ki ano ni ma wo keke iwe do odo na titi o e na titi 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 gbelikin e iwe do na titi e na titi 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 gbelikin e iganeru ne modoria o iyan ga kin o e na titi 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 gbelikin e iganeru ne na modoria iyan ga kin a e na titi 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 gbelikin e erina omi egunu ta o e na titi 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 gbelikin e ama ti ebo ora ti uki o e na titi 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 gbelikin e fun inu e a wa na ege na ya bi o e wa iyan wa je condom. You are a disgrace to your entire generation. You are a disgrace. It will be a story for the ghost. It will be, your example will be a warning to others. You are a disgrace. You are a disgrace to your entire generation.